Jerusalem tọrọ, orí mi ìlú mi, ilé mi tí ń bá kú, ẹkùn ìbùkún mi, ibi ayọ̀, nígbà wo lèmi ò rojú rẹ, Ọlọ́run mi. Iná kún fèrú bojú o, ọ̀gẹ̀dẹ̀ kún fọmọ ẹ̀rọ̀pọ̀, lékelèké kú ó fọmọ tí ẹ̀dẹ̀ fún. Ọmọ bá jọ nìkan dán lọ nílẹ̀ yóò di gbére o. Ó dà àrìnàkò ó dojú àlá, ó di bẹ́ẹ̀ ní bá jọ ní béèyàn bá jọyàn o. Bàbá rere kú ó fọmọ rere sílẹ̀ sáyé lọ. Ọkọ rere kú ó fàyà rere sílẹ̀ sáyé lọ. Pásítọ̀ ọmọọba Ìkọdọ̀ fọmọ ọjọ́ rere sílẹ̀ sáyé lọ. Aya rẹ̀ ṣe lédè lẹ́yìn rẹ̀ o. Àwọn ọmọ rẹ̀ àtọmọ ọjọ́ rẹ̀ ṣe lédè lẹ́yìn rẹ̀. Àwa òkú ní òmọ́jòkun, a ò ní òmọ́jòkolo, torí àwa ò mọ ohun tí wọ́n ń jẹ lájúlé ọ̀run. Òkú olówó wọn a máa pọ́dún mẹ́jọ ni, òkú òtòṣì wọn a máa pòṣù mẹ́fà. Òkú ọmọ ọlọ́run ọmọ arúgbó ọjọ́, ọmọọba tí ń fọba jẹ àṣeṣe tún ṣe ni. Aya rẹ̀ ní máa pé, my beloved, my darling, bàbá mi, olówó orí mi, bàbá àwọn ọmọ mi, máa sùn, máa sùn, máa sùn láyà Elédùmarè, nítorí pé a ó pàdé lẹ́sẹ̀ Jésù o. Bọ́n bá wá ń béèrè pé ta ló kọrin ewì ìdárò òkú o. Ẹ máa pòrèǹté classic alága kéwì.